Oh God. And over 20,000 left. Ayobami, Olabiyi, Tampan National General Secretary. Thank you.
Allahu akbar.
ni pe in to je ki n fere bi ni pe isaji itu e ri pe gbogbo opolopo wa akoko te yi ba n pa la wa mo ti to bi olohun e ri pe gbogbo enikan kan wa lasiko te bi ba n pa yan la ma mo ti to bi olohun oni to je ko won like ebi ni e ba so yi pe ohun ya nesin islam ohun si nesin ya iwo lo mo yun to ba gbe osin bi ta gbe wa si o lo mo pade re te ba si won islam to ma pe inu nesin to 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 we ko n wa lo n wa be ba wa te ma ti gbe ati bi asinu bi ta gbe wa si yo ma pade olohun nibe yo ma mo pe bi happiness to to lo n wa abi lesin ti o to ni o n wa nitori pe awe tani ka ma gba te ba wo pe awe yen lasiko ta ba n gbawe lowo eni ti e eni te ye ba lolupayo olohun tele ko ba n gbawe e gbe lolupayo olohun e ma ri lolupayo olohun ti gbogbo ramadan ba ti de gbogbo ki kan kan si o de ni olohun lasiko ramadan ni to jo je be na ni pe kini se to lohun fe fi awe se lara wa o na ni pe olohun na ma yi pe ninu to lagiri ju lara wa o na ni emi ki wa na fi ma si emi ro na lebi o na lebi ebi la fi ba wi toro na lo ye hana ju ninu tin be lara wa gbogbo wi pe ko ba te yan ko to so rire emi ga ni ma so fun laye ta wa nisin ati romo to pa ba gen tori ko fe so rire emi na ni bo soro ati romo to pa ma ati pe ba to pa ma re nitori orire emi na ni bo soro ati iya to pa oko re emi na lo so be fun ati oko na to pa yewo nitori orire emi na lo so be fun to ba ko gbe ejo tan to ba fi o si bi kini oku kilo lo bolo so gbogbo to ko jo yen to pa gbogbo eyan tan le to ni ko le ba gan ni nigba won ba wa bo mo sa re ba si ro ba mo da si wi kin lo mo wi fọlọ ni beun tori pe ibe leyi ni se ya o ma la ya fa wu ne da mata gbogbo agba gbogbo ona to gba ko jo ibe yen ba mo si wa se ba ko wulo ma nbe agba mo ni wulo ma te ba ti le fo yen mo le in ba si mo ki ma gba bayi bayi ni in ba gba iyen ti ju gbogbo to si wu ko ko jo o millions lo ko jo ni billions lo ko jo ni dede ti won fun ni be o na ni wo ta fi bo kan pa ko re owo ta fi bo ra so ku re owo ta fi bo ra le re gbogbo ni to ku leyin re won pin ma won lowo ni ipe re ninu gbo to nto to ni adaye ru won ra so si ku re lojo to ba ku won ra pa ko to lo n ba ni ko lanfa ni ke fi pa ko kun won si lo ra be ra grand ti awon family o ba nile ipe ti enu gbogbo yo ku te lomi ni won o ma re ati awo re o ti so fa pe e ma si dadi wa sinu ile won to ni to wa ti ku ta pada ta ni o ha won ti ma so le gbogbo leta erun aye atorun yin le lori te tori e ni lali kiamo awon omo ki to wa si e ma ki asin won si bi o tori ko le ba se ta en ti wo se wahala to ko jo la iyawo re to lo fe to ye bayi le ki tri tori ki awon ba je tori cream 100,000 500,000 ti lo nitori 500,000 ti o se nitori gba ta 500,000 ti o wo to tori e baye je ngba to lo sa lu kiamo tan koda kan si o sinu lehun to ba tun lo tan iyawo re ni mo yan pa e wa wo ko wa ku mi lo gbe si mi e lo gbe si bo mi ati n gboru e pe won ti sin oko tan mo iyawo se tun ni e to gbe ke lo gbe si bo mi te tori pe ko ta so yin nisin o da nisin baba wa mo da siru awon ni landlord inu leyi tele won ti jade inu leyi nisin mi jo ni landlord baba mo da siru nje en to ni leyi amo loni won ti di ode fun ile yi lati oni lo eh to ni pe bi kalu pe wole nisin ita la fun se be ba wole te tilekun ibi ta fi won sin na won ma wa baba wa bu sai lu gifari yu o wa so fa ni bi pe ko yi bu ni juwa o lo won fere bi in to bi fere bi ni pe ngba to bi ba po won ra kokon ni bi o kan won ofu ye won o ni wa kankan ni to won je nikan lo won ma wa ni to won je nikan lo won ma wa abe ba yo ba ni won ni oyo to wa dekun dekun ka ki sa ma pe ma to oyo tan to ri pe to balance tan igba na lo won pe ah ile ti kini kan ko won be ko ru e ma to ti kini kan ra I'm not going to be able to do it. I'm not going to be able to do it.